Hallelujah, glory be to Jesus. This morning, we bless God for His faithfulness, for His glory, for this mercy has prevailed program. Our God is faithful this morning. Help us share that video with your friends. This morning is going to be powerful, and the Lord will move in our midst in a powerful way this morning, in the name of Jesus. Leba koshetori brazaida kapolia. Sandrosi kapori braziali henda kata. Thank you, Jesus. Yeru maskapro situlia. Yes, Lord. We want to pray this morning about the mercy of God. Mercy has prevailed. Mercy for my matter. The Lord will use His mercy to settle your matter this morning, in the name of Jesus. Begin to appreciate God. That God, I thank you this morning for your faithfulness, for waking me up this morning, for making me to see the light of the day. Thank you for another Wednesday of mercy has prevailed. Lord, we appreciate you. Begin to appreciate God. Lord ti fi àánú bá wa lò. Ó ní àánú Olúwa ni pé a ò parun tán. Ọ̀tọ̀ọ̀tún ní àánú rẹ̀ ní ojoojúmọ́. His mercy are new every day. Great is your faithfulness. Lord, we thank you for your mercy. For this brand new day, for your mercy that you have shown unto us. Lord, we give you praise. Lord, we give you praise. Lord, we give you praise. Begin to appreciate God. Begin to bless His name. Our God is worthy. Our God is faithful. No one like our God. No one can be compared to our God. In all the country where you are, begin to share it now with your friends, and let's pray together this morning. A fẹ́ jọ gbàdúrà pọ̀. A fẹ́ béèrè fún àánú. Nígbà tí mo wà lórí òkè, Olúwa ní ẹ lọ bẹ̀rẹ̀. Àánú ti borí program again. It's going to be every Wednesday now. Lord, we bless you. Lord, we bless you. Lord, we bless you. Lord, we bless you. We thank you, Lord, for what you are going to do in this Mercy Has Prevailed program this morning, because you are going to manifest your power. You are going to manifest your presence, because you are going to move powerfully in the name of Jesus. In Jesus' name we pray. Amen. Let's pray. Lord, have mercy on me this morning. Let your mercy speak for me. Have mercy. Forgive me of all my sins and iniquity. As I'm going to the prayer, Lord, answer my prayer by your mercy. Let your mercy speak for me. I need your mercy for my matter this morning. Begin to pray. Begin to talk to God. Olúwa, àánú lórí ọ̀rọ̀ mi. Jẹ́ kí àánú ó sọ̀kalẹ̀ lórí ọ̀rọ̀ mi. Fi àánú yanjú ọ̀rọ̀ mi láàárọ̀ yìí. Jẹ́ kí n rí àánú gbà. Jẹ́ kí èmi náà rí àánú. Èní ni ọjọ́ àánú. Today is Wednesday. Yorùbá knows today as a day of mercy. Wọ́n mọ̀ ní ọjọ́ àánú. Olúwa, jẹ́ kí èmi náà rí àánú gbà. Fi àánú yanjú ọ̀rọ̀ mi. Maika paile kantori basida kitalia kajidani kentokuma. Erufia katabolia kantajineke kuaresia le kento maskai porua bihaliande. Raiko poliga dikentalike Thomas Sandafia. Lord, Olúwa fi àánú yanjú ọ̀rọ̀ mi. Jẹ́ kí n rí àánú gbà. Jẹ́ kí èmi náà rí àánú gbà. In the name of Jesus. In Jesus' name we pray. Amen. Mercy for my matter. Mercy for my matter. The Lord will settle your matter with His mercy this morning. The mercy of the Lord will settle your matter this morning, in the name of Jesus. Get 8 times Kauri Masintali Gaporia. You also get Lebrasita Korea Shintari Maska. Dial star 544 hash from an existing. Yes. In the name of Jesus. Ẹ pariwo àdúrà kíní. Mo fẹ́ kí a jọ gbàdúrà bíi méje tàbí mẹ́wàá láàárọ̀ yìí.
pariwo àánú tí mi ò béèrè fún, àánú tí mi ò bẹ̀bẹ̀ fún, ó yá wọnú ayé mi láàárọ̀ yìí. Àánú tí mi ò bẹ̀bẹ̀ fún láàárọ̀ yìí, ayé mi pàdé ẹ̀. Àánú tí mi ò bẹ̀bẹ̀ fún, ẹ jẹ́ kí ayé mi ó pàdé ẹ̀ láàárọ̀ yìí. Kí oòrùn oṣù yìí tó wọ̀, àánú tí mi ò bẹ̀bẹ̀ fún, ó yá ayé mi pàdé ẹ̀. The mercy that I did not beg for, that I did not solicit for, Lord, let it enter my life this morning. Let it locate my life this morning. There are some mercy that you beg for, and there are some mercy that you don't beg for. Ẹ rí pé bí Ọlọ́run ó bá rán èèyàn sí yín láti ràn yín lọ́wọ́, o kò nílò ẹ̀bẹ̀, kò nílò ẹ pé ẹjọ́ ẹ ràn mí lọ́wọ́, ẹjọ́ ẹ ṣàánú fún mi. Wọ́n á rí pé o nílò àánú, wọ́n á sì wá láti ṣàánú fún ọ, wọ́n á sì wá láti ràn ọ́ lọ́wọ́. Àánú a máa ṣe ohun tí ká ènìyàn ká, àánú a máa dá sí ọ̀rọ̀ ayé ènìyàn. Kékeré ọmọbìnrin àti ọmọkùnrin yóò gbàdúrà, àánú tí mi ò bẹ̀bẹ̀ fún, àánú tí mi ò bẹ̀bẹ̀ fún, ẹjẹ́ ń pàdé ẹ̀, ẹjẹ́ ń pàdé ẹ̀ ní oṣù yìí, lọ́dún yìí. Àánú tí mi ò bẹ̀bẹ̀ fún, Ọlọ́run jẹ́ ń pàdé ẹ̀. Ó yá àdúrà. My Father, the mercy that I did not beg for, Lord, let it locate me. Let it locate me, locate me, locate me. The mercy that I did not beg for, locate me this morning. Let the mercy that I did not beg for locate me now. Locate me, locate me, locate me, locate me, locate me, locate me. Karima Shinta Yemakapoya. Àánú tí mi ò bẹ̀bẹ̀ fún, Olúwa jọ̀ọ́ wá mi rí. Ẹ jẹ́ n pàdé ẹ̀, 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 ẹ jọ̀ọ́ wá mi kàn. Ẹ gbàdúrà yẹn gbogbo ènìyàn. Those who are joining me this morning online, this is Mercy as Prevail prayer program, and the topic this morning is mercy for my matter. Àánú lórí ọ̀rọ̀ mi, àánú tí mi ò bẹ̀bẹ̀ fún, ẹ jẹ́ n pàdé ẹ̀. In Jesus' name we pray, amen. In Jesus' name we pray, amen. Àánú tó bẹ̀bẹ̀ fún, mo fẹ́ kó o tú àdúrà yẹn gbà. Ìyá kan ní ọmọ kan, ní ọmọ bíi 5, kò ní agbára àti tọ́ wọn. Olówó ó wá mú kí wọ́n máa bá òun tajà nínú go slow. Wọ́n lọ ń bá tajà. Èmi àgbé pure water yóò lọ ta fún láti lè rí nǹkan jẹ. Ṣùgbọ́n olówó kankan kọjá ló bá rí ìyá náà máa jọ ń tajà pẹ̀lú ni. Ó bá pè yáyàn oníṣẹ́ ìyẹn bá wọn mọ̀, ó ní bẹ́ẹ̀ ni. Ó ní ṣé òun lè mú kan nú wọn kó ń bá ẹ tọ́. Yáyàn ní ohun tó ń wá náà nìyẹn, wọ́n á yọ̀ǹda ẹ̀ fún yín kẹ́ ẹ bá òun tọ́. Bó ṣe mú èyí tó jẹ́ ọkùnrin kan bínú wọn nìyẹn, ó dẹ̀ tọ́, ó yàn, ó yanjú. Ìyá yẹn kọ́ ló bẹ̀bẹ̀ fún, ṣùgbọ́n àánú tí ó bẹ̀bẹ̀ fún lórí gbà. Ẹnìkan ń wò mí, àánú tó bẹ̀bẹ̀ fún, ìrànlọ́wọ́ tó bẹ̀bẹ̀ fún, lórúkọ Jésù ayé rẹ̀ pàdé ẹ̀. Kí oòrùn oṣù yìí tó wọ̀, kí oòrùn ọdún yìí tó wọ̀, ní orúkọ ti Jésù yá ayé rẹ̀ kó pàdé ẹ̀. In the name of Jesus, in the name of Jesus, in the name of Jesus, in Jesus' name we pray, amen. Jẹ́ kí gbogbo èèyàn gbàdúrà. Ẹni tí ó ròyìn mi fún aláàánú mi láti ràn mí lọ́wọ́, ẹni tí ó ròyìn mi ní ire fún olóore láti ṣe mí lóore, ẹ jẹ́ n pàdé ẹ̀. Ẹni tí ó ròyìn mi fún aláàánú láti ràn mí lọ́wọ́, ẹni tí ó ròyìn mi fún olóore láti ṣe mí lóore, ẹ jẹ́ n pàdé ẹ̀. Ó yá àdúrà. Kariba Santoria, Librasi Koriba Shintaria. The person that will talk about me to my helpers of destiny, to that person that will be merciful unto me, to that person that will have mercy on me, Lord, let such person locate me. Let me locate such person. Let me and such person have an encounter with each other. The person that will locate, that will talk about me to my helpers, to the merciful person, to the person that will have mercy on me. Let me and such person meet each other. Ẹjẹ́ pàdé ara wa. Ẹni tí ó ròyìn mi fún aláàánú, ẹni tí ó ròyìn mi ní ire fún olóore, láàárọ̀ yìí Ọlọ́run já pàdé ara wa. Le kaimo sidia kampari basi koya ba shainia.
ẹ máa gbàdúrà yẹn gbogbo ènìyàn ẹ máa gbà á. And all those who are watching me online, begin to pray that prayer. Begin to pray it now. Begin to pray it now. That person, that singular person that will talk about me to my helpers, that will carry a good news about me to the one that will have mercy on me. Let my life encounter such person. Let such person locate me this morning. Locate me, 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 locate me now, locate me now, locate me now, locate me now. Ẹni tí ó sọ̀rọ̀ mi ní eré fún aláàánú, ó yá ayé mi pàdé ẹ̀, ìpè mi pàdé ẹ̀, ìpè mi pàdé ẹ̀, iṣẹ́ mi pàdé ẹ̀, in the name of Jesus. Ramoko Shetorim Brasitia. In Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. Amen. Gbogbo ènìyàn gbàdúrà. Ẹni tí Ọlọ́run máa fi pamọ́. Ẹni tí Ọlọ́run máa fi pamọ́ láti ṣàánú mi. Ó yá Olúwa gbé dìde. Ẹni tí Ọlọ́run máa fi pamọ́ láti ṣàánú fún mi. Láti ṣàánú fún ayé mi. Láti ṣàánú fún ìpè mi. Ó yá Olúwa gbé dìde. Ẹni tí Ọlọ́run máa fi pamọ́ láti ṣàánú fún mi. Ọlọ́run kò gbé dìde. The person that God will take forcefully to have mercy on me, to be a mercy channel for me, to be a channel of mercy for me. Lord, raise such person for me. Raise such person for me. Raise such person for me. Ẹni tí ó máa fẹ́ pamọ́, ẹni tí ọ̀run máa fẹ́ pamọ́ láti ṣàánú fún ọ, láti ràn ọ́ lọ́wọ́, láti bọ́ yanjú ìṣòro rẹ̀, láti nu omijé rẹ̀ nù, láti bọ́ gbé ẹrù ayé níbi tó ti wúwo tó o ti lè dágbé fún ara rẹ̀. Ẹni tí ọ̀run máa fẹ́ pamọ́ láti ràn ọ́ lọ́wọ́, ó yá ọ̀run kó gbé dìde in the name of Jesus. Ẹ̀rí Jésù ń ru àgbélébù, Jésù ń ru àgbélébù, ó ṣubú ní abẹ́ àgbélébù rẹ̀, kò lè dá àgbélébù náà gbé, ṣùgbọ́n Ọlọ́run fi pamọ́ ẹnìkan, Símónì ará Kírénì, láti bá gbé àgbélébù rẹ̀. Wọ́n fi pamọ́ pé kó bá Jésù gbé àgbélébù rẹ̀. Ẹni tí ọ̀run máa fi pamọ́ láti ṣàánú fún ọ, ó yá ọ̀run kó gbé dìde. The person that heaven will take forcefully, heaven will handle forcefully to be an helper for you, to be a channel of mercy for you. May God lift such person up. May God raise such person for you in the name of Jesus. Begin to pray. Begin to pray. Ria kaponde kanteleka komaskatea. Yesu brasitaya kandalebo swata. Pray. Ẹni tí ó máa fẹ́ pamọ́, ẹni tí ọ̀run máa fẹ́ pamọ́ láti ṣàánú fún mi, láti ràn mí lọ́wọ́. Olúwa fẹ́ pamọ́. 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 Olúwa gbé wá. Olúwa gbé wá. Olúwa gbé wá káórí máa ṣẹ̀ntálẹ̀ máa kọ̀. Olúwa gbé wá ẹni tí ọ̀run máa fi pamọ́ láti ṣàánú fún ọ, láti ràn ọ́ lọ́wọ́. Ó yá Olúwa gbé dìde. Ní gúúsù ló wà ní, ìwọ̀ oòrùn ló wà ní, àríwá ní tàbí ìlà rẹ̀, ọ̀run kó gbé dìde. Ìjọ ọ̀run máa fi pamọ́ láti ṣàánú fún ọ, láti ràn ọ́ lọ́wọ́. Olúwa kó gbé dìde. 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 Olúwa gbé dìde. Ẹ gbàdúrà gbogbo ènìyàn. Pray. This is a prayer program. Mercy for my matter. Mercy has prevailed. Mercy will prevail over your matter. Mercy will prevail for you. Àánú ti borí. Àánú máa mú ọ borí láàárọ̀ yìí. In the name of Jesus. Olúwa gbé dìde. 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 In Jesus' name we pray. Amen. Gbogbo ènìyàn gbàdúrà yìí, aláàánú tí ọ̀rọ̀ mi ò ní sún, aláàánú tí ọ̀rọ̀ ayé mi ò ní sún, Ọlọ́run jẹ́ n pàdé ẹ̀. Aláàánú àti olóore tí ọ̀rọ̀ mi ò ní sún, láàárọ̀ yìí Olúwa jẹ́ n pàdé ẹ̀. That helper, that merciful person that will not be tired of my matter, that will not be tired of me, that will not see my mistake and errors.
Lord, lift such person up for me. Raise such person for me. Raise him or her for me. Ìbá ṣe lóbìnrin tàbí lọ́kùnrin ni. Ẹni tí ọ̀rọ̀ ayé rẹ̀ ò ní sú. Aláàánú tí ọ̀rọ̀ rẹ̀ ò ní sú. Lórúkọ Jésù, ẹ jẹ́ pàdé ẹ̀. Ẹ jẹ́ lọ pàdé ẹ̀. Ẹ jẹ́ pàdé ẹ̀. Ó yá àdúrà. My Father, that singular person that will not be tired of my matter, that will not be tired of my ministry. Lord, raise such person for me. Raise him or her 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 for me. Pray. Limo swateke deli makushi. Lanu àti olóore tí ọ̀rọ̀ mi ò ní sún ní orúkọ ti Jésù. Olúwa gbé dìde. Ní orúkọ Jésù. Rika paide kapori masketoya. Aika bodiana kajeri mosika pori basantalia. Lanu tí ọ̀rọ̀ mi ò ní sún, Olúwa gbé dìde. Lord, raise him or her for me. In Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. Wà á rí pé ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀rọ̀ wọn ti sún aláàánú wọn. Pé ibi tá a bá ọdẹ yìí náà ó tó gẹ́. Àwọn pé ọ̀pọ̀lọpọ̀ aláàánú mi gan tó ràn lọ́wọ́ tó bá pé kọ́ọ̀lù ẹ̀jọ̀ kò ní í gbé mọ́. Torí pé ọ̀rọ̀ ẹ ti sún. Ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀rọ̀ ẹ ti sún ọkọ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀rọ̀ ẹ ti sún ìyàwó ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀rọ̀ ìránṣẹ́ Ọlọ́run ẹ̀gán ti sún. Ṣọ́ọ̀ṣì ti sún ẹlòmíì láti lọ. Torí pé ogun bákan náà wà nínú ayé rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tó yẹ kó gbé ọ dìde ọ̀rọ̀ ẹ ti sún wọn. Ṣùgbọ́n láàárọ̀ yìí mo gbàdúrà fún wọn tó ń wò mí yìí. Àwọn aláàánú àtolóore tí ọ̀rọ̀ ayé rẹ̀ ò ní sún. Lórúkọ Jésù, ọ̀run kó gbé wọn dìde fún ọ. Ọlọ́run kó gbé wọn dìde fún ọ. In the name of Jesus. Ẹni pé ọkùnrin kan ní àrùn, ó ní wàhálà, ó ní ìṣòro, ó ní ìrànlọ́wọ́. Jésù wá wọ ìlú yẹn. Bẹ́ẹ̀ni pé gbogbo ọ̀nà ti dí, kò sí ọ̀nà. Àwọn mẹ́rin wá gbé òun nìkan. Ọ̀rọ̀ ẹ̀ ò sún wọn. Tó bẹ́ẹ̀ tí nígbà tí ò sí ọ̀nà mọ́, wọ́n lọ sí orí òrùlé, wọ́n sì gbé sọ̀kalẹ̀ síbẹ̀. Mo gbàdúrà fún ẹnìkan tó ń wò mí. Àwọn aláàánú àti olóore tí ọ̀rọ̀ ayé rẹ̀ ò ní sún, tí ọ̀rọ̀ iṣẹ́ rẹ̀ ò ní sún, tí àti gbé ọ dìde ò ní sún. Láàárọ̀ yìí ó yá ayé rẹ̀ pàdé wọn. The helpers that will not be tired of you. For those who don't say Yoruba, I'll be interpreting it myself. You know, a man was having a sickness of palsy sometimes in the Bible, and Jesus entered the city where he was laid. And the whole road has been blocked by people. The whole place was jam-packed. The house where Jesus was jam-packed. To the extent that 4 people carried him. And they took him to where Jesus was. But there was no road. The whole road has been blocked. But because those helpers were not tired of this man, that they said, until you find solution to what is happening to you, I'm not going to leave you. And they have to remove the roof and lay the man down and drop him down. To the extent that Jesus commended their faith and their effort, that great is your faith. I pray for somebody watching me. Helpers of destiny that will not be tired of you. May God connect you to him or her in the name of Jesus. May God connect you to him or her in the name of Jesus. May Jehovah God connect you to him or her in the name of Jesus. May God connect to him or her in the name of Jesus. Karima Centuria Capoli. Rika Paide Centuri Macapole Basaidia. In Jesus' name we pray. In Jesus' name we pray. Gbogbo ènìyàn pariwo àdúrà yìí. Agbára tí ayé ń lò láti dẹ́rẹ̀ àjò mi dúró. Olúwa jẹ́ kó di òkú láàárọ̀ yìí. Gbogbo agbára tí òkùnkùn ń lò. Agbára tí ayé ń lò láti dẹ́rẹ̀ àjò mi dúró. Láàárọ̀ yìí máa di òkú báyìí. Every power that the enemy is using to cause delay on my journey to fulfillment, to cause delay on my journey to fulfillment of destiny, Lord, let such power die this morning. Destroy such power. Destroy such power. Destroy such power. Gbogbo agbára tí òkùnkùn lò láti dá ìrìnàjò mi dúró, Olúwa jẹ́ kí agbára yẹn ó di òkú báyìí.
Agbára yẹn máa di òkú, máa di òkú, máa di òkú, máa di òkú. The power that the enemy is using to cause delay on my way, to cause delay in fulfillment of my destiny. Let such power die, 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 die. Gbogbo agbára tí ọ̀tá ń lò, ìbá ṣe agbára gẹ́gẹ́ agbára èrè, agbára oṣóni, agbára lábọ́lógún, gbogbo agbára ewé àti egbò, gbogbo iṣẹ́ abaláwo tí wọ́n ń lò láti dáná jọ̀mí dúró, Olúwa jọ̀ọ́ di òkú lónìí, jọ̀ọ́ di òkú lónìí. Let di òkú lónìí, let di òkú lónìí. Olúwa sọ di òkú, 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 Olúwa sọ di òkú. In the name of Jesus. Yerumi kampos Victoria. Yekia basoteya kandalia kapoli baskatalia. Yiruko poli brasitoria kandilia. Raika paide santoye ke duama sitoko poli basikaria. Yekende mo sitaria ka playa da katoli bakuri basanta yeketoni maskata subi kanta yeketo maskitoria gbagba tí ọ̀tá ń lò láti dá ìrìnàjò mi dúró, láti dá ògo dúró, láti dá ìrànwọ́ dúró, láti dá àánú dúró lórí mi. Gbára yẹ kó di òkú ẹ, ó yá ẹ di òkú, die by fire. The power the enemy is using to cause delay, to stop my mercy, to stop my help, to stop my favor. Let such power die, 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 by fire, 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 die. Kalima sintari makapule. Kaili moshikanta legua kapari la sintoria. Izubi kanteye kekuwa masintafiale. The power the enemy is using to cause problem, to cause delay for me, to hinder my progress, to cause a slow progress, to destroy my life. Every power the enemy is using to close all my doors, to cause hindrances on my way. Let such power die. In the name of Jesus. In the mighty name of Jesus. In Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. Amen. Let's look at the book of Isaiah. Isaiah 42, verse 22. The book of Isaiah 42, verse 22. It says, only but this is a people robbed and spoiled. They are all of them snared in holes, and they are hid in prison holes. They are for a prey, and not delivered for a sport, and not yet restored. How's that? What is your tí ajá ló lè ní tí ajá ló lè tí a sì kó ní ẹrù ní èyí gbogbo wọn ní adẹkùnmú nínú ihò a fi wọ́n pamọ́ nínú túbú a fi wọ́n fún ìkógun ẹnìkan kò sì gbà wọ́n a fi wọ́n fún ìkógun ẹnìkan kò sì wípé mú padà ṣùgbọ́n ó ní àwọn ènìyàn tí ajá ló lè ní wọ̀nyí tí a sì kó ní ẹrù gbogbo agbára tó jà ọ́ ní olè ògo lónìí ó yá kó yọ̀ǹda ẹ̀ fún ọ. So these are the people robbed and spoiled. Every power of spoiler, waster, and emptiers, they shall be destroyed over your life in the name of Jesus. I command you, this woman watching me, this man watching me, every power of wasters, every power of spoilers, every power of spoilers and wasters, they shall be destroyed over your life and business and ministry in the name of Jesus. Every power of emptiers and wasters, I destroy them over your life in the name of Jesus. Your glory will not be wasted. Your glory will not be wasted. Nothing will spoil you anymore. So these are the people robbed and spoiled and empty and wasted. And nobody said, nobody to deliver them.
And nobody said be restored. That is, nobody has ever asked for what they have robbed them, what they have delayed from them accessing. He said they have been put in prison and put in holes. Only one thing wants to know. Once you want to know trouble. Only kò sí ẹnìkan láti gbà wọ́n. Kò sẹ́ni sọ pé ẹ dá wọn padà. Mo gbàdúrà fún ọ, gbogbo inú ihò tá a fi ọ́ sí, gbogbo inú túbú tá a fi ọ́ sí, lónìí ó yá ọ̀run kó tú ọ lẹ́bẹ̀. Ọlọ́run kó tú ọ lẹ́bẹ̀. Ọlọ́run kó tú ọ lẹ́bẹ̀. Ọlọ́run kó tú ọ lẹ́bẹ̀. Adániwáyé tú ọ lẹ́ láàárọ̀ yìí. Every prison where you have been hid, every hole where you have been put, may the Lord deliver you this morning. May the blood of God deliver you this morning. May the mercy of God deliver you this morning. May the hand of God deliver you this morning. In the name of Jesus, you are delivered by fire. Kalima Shintaria. Masika pondili ke koma siata fidina haki adanha. E paruo talo jamini ole ogo. Gbogbo go mi ti ẹ̀yin ole ti ko o ye dá padà. Yẹn pé Bíbélì pé kò sẹ́ni tó ní kẹ́ dá padà, pé àwa fúnra wa gan a ò sọ pé kán dá padà fún wa. Ohun tí wọ́n ti gbà, wọ́n ti gba ọrọ̀ ọ̀pọ̀lọpọ̀, wọ́n ti gba ògo ọ̀pọ̀lọpọ̀, wọ́n ti gba ìsìnkú ọ̀pọ̀lọpọ̀, wọ́n ti gba ìràwọ̀ ọ̀pọ̀lọpọ̀, wọ́n ti gba ẹ̀bùn tó dá lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀. Gbogbo ẹrù mi tí olè òkùnkùn ti kó, tí àwọn alọ́lọ́wọ́ gbà òkùnkùn ti kó lọ, ó yá ẹ dá padà fún mi. Ó yá àdúrà. My father, all my properties, all my glory that the enemy has robbed me of, let it be restored. Restore my glory, restore my property, restore what is mine, restore what is mine, restore what is mine. In the name of Jesus. Where we meet at the color, gbogbo ìrànlọ́wọ́ mi tí a ti kó lọ, gbogbo àánú mi tí a ti kó lọ, gbogbo òṣèré mi tí a ti kó lọ, gbogbo tí a ti gbà lọ́wọ́ mi nínú ara nínú ẹ̀mí, ní ojú àlá mi, Olúwa dá padà. Èyí tá ti ojú ọ̀run gbà lọ́wọ́ mi, Olúwa dá padà. Ní orúkọ Jésù, Olúwa dá padà. Ẹ̀yin adigunjalè ògo, ó yá gbé ògo mi lẹ̀. Ó yá gbé ògo mi lẹ̀. Ẹ gbé ayé mi lẹ̀. Ẹ gbé ìsìnkí mi lẹ̀. Ẹ gbé àwọ̀ mi lẹ̀. Ní orúkọ ti Jésù, let all the arm robber of glory release what is mine. Release my glory. Release my honor. Release my star. Release my star. Release my star. Release my star. Release my property. Release what is mine. Release what is mine. Release my what is mine. Release my life. The Bible says, if a thief be caught, he shall be made to pay back what he has stolen in sevenfold. Òdi àbá mú olè, a ó mú kó san padà ní ìlọ́po méje ohun tó ti jí. Gbogbo tí olè ẹ̀mí àti olè ara ti gbà lọ́wọ́ mi. Ní ìlọ́po méje òun ló dá padà, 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 dá padà. Let there be restoration, Lord. Armed robber, thief have stolen times and season of many people. I restore your time and season that the enemy have wasted. Let it be restored. I will restore unto you those years that the cankerworms and the palmerworms have eaten. He said, my great army which I sent among you. Only a mute that padà fún yín ọdún wọ̀nyí tí kòkòrò jẹwéjẹwé àti kòkòrò mìíràn ti jẹ. Ó ní àwọn ogun ńlá mi tí mo rán sí àárín yín. Gbogbo ọdún mi tí a ti jẹ, gbogbo ọdún mi tí a ti jà mí lólè rẹ̀. Àwọn eré tó yẹ kí n ti ní tí a ti jà mí lólè rẹ̀. Àwọn ìgbéga tó yẹ kí n ti ní tí a ti jà mí lólè rẹ̀. Lánàá yóò Olúwa dá padà, gbà padà fún mi, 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 gbà padà fún mi. Káàdì ma santali ma kórè ma sáyẹn. Maye kentoya kehelia fatadi ni kentokia. Merumi kiageni ken superior basita kida mositoria. Lord, restore all my season and my time that the enemy have wasted and stolen away. Let it be restored. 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 Your health that they have robbed you of, your customers, your profits, your glory. Let it be restored. Let it be restored. Let it be restored. Let it be restored. Let it be restored in the name of Jesus. In Jesus' name we pray. In Jesus' name we pray. Let's look at the book of Isaiah again. Isaiah 22, verse 24 to 22. To 25 rather. Isaiah 22, verse 24 to 25. It says, and they shall hang upon him
all the glory of his father's house, the offspring and the issues, all vessels of small quantity, from the vessels of cups even to all the vessels of flagons. I pray for somebody watching me. All the glory of your father's house shall be given to you this morning. The glory of your father's house that nobody is using. That powerful glory, that important glory, that special glory of your father's house that nobody has ever tapped into. I release it for you now. Go and use it. Go and use it. Go and use it. Go and use it. Go and manifest glory. By fire, by mercy, manifest glory. By fire, by mercy, manifest glory. By fire, by mercy, manifest glory. In the name of Jesus. Kaurima Santoria. Yorùbá wọn ṣe ó ní gbogbo ògo ilé bàbá rẹ̀ ni wọ́n sì fi kọ́ ọ ní ọrùn àti ọmọ àti èso gbogbo ohun èlò ife títí dé àgórí. Mo gbàdúrà fún ọ tó wò mí yìí, ògo ilé bàbá rẹ̀ láàárọ̀ yíyá ọ̀run fi kọ́ ọ lọ́rùn. Gbogbo ògo tí wọn ò jẹ́ kí ẹnikẹ́ni ó lò ní bàbá rẹ̀, ògo tí àwọn alágbá eléyìí ti gbà pé ẹnikẹ́ni ò ní rí lò lónìí, ó yá ọ̀run kó gbé ògo yẹn fún ọ. Ìwọ ló máa lo ògo yẹn, ìwọ ló máa lo ògo yẹn, ìwọ ló máa lo ògo yẹn, ìwọ ló máa lo ògo yẹn. Ògo tí ẹnikẹ́ni ò tí ì rí lò nílé bàbá rẹ̀, ògo tí wọn ò rí lò nílé ìyá rẹ̀, nílé ọkọ, nílé ibi tó fẹ́ yàwó, ó yá ọ̀run kó gbé kọ́ lọ́rùn. Lórí ògo lò, lórí ògo lò, lórí ògo lò, lórí ògo gbà, lórí ògo lò. In the name of Jesus. Say all the glory of your father's house shall be hung on your neck. That is, there is a glory that is prepared for your father's house, which nobody has ever tapped into, which nobody has ever used. But I pray today, that glory that heaven has prepared for your father's house, you are the one that will use it. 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 Ògo tí ọ̀run ti ṣètò fún ilé bàbá rẹ̀, ògo tí a gbélé fún ilé ìyá rẹ̀, lórúkọ Jésù lọ gba ògo yẹn kó sì lọ rí lò. Lọ gba ògo yẹn kó sì lọ rí lò. Lọ gba ògo yẹn kó sì lọ rí ògo náà lò. Wàá rí ògo lò. Wàá rí ògo lò gbà. In the name of Jesus. In Jesus' name we pray. And verse 25. I love that verse 25. He said, in that day, saith the Lord of hosts, shall the nail that is fastened in the sure place be removed, and be cut off, and be cut down, and fall, and the burden that was upon it shall be cut off, for the Lord has spoken it. I pray, anywhere they've nailed your life, they've nailed your destiny, that have been fastened in a sure place, that they said nobody can remove it, by the power in the name of Jesus, I remove you this morning. And I remove the nail that they used to nail your womb, to nail your career, to nail your business, to nail your ministry, to nail your marriage, to nail your destiny. I remove the nail from that sure place where they have nailed you. Every power that nails you, that said you will not go far, that said you will not fly, that said you will not make a serious progress. I command such nail to be removed. Let such nail be removed. Let such nail be removed. Let such nail be removed by fire, by mercy. In the name of Jesus. Yorùbá says, ó ní Olúwa àwọn ọmọ ogun wípé ní ọjọ́ náà ni a ó sì ìṣó tí a kàn mọ́ ibi tí ó lé ní ipò, a ó sì ké lulẹ̀, yóò sì ṣubú, ẹrù ara rẹ̀ ni a ó ké kúrò, nítorí Olúwa ti sọ. Mo gbàdúrà ogun líle nínú ayé rẹ lónìí, ìṣó tí a fi kàn mọ́ bí tó lé lónìí, ó yá ọ̀run kó bá ọ fáyọ̀, ọ̀run kó bá ọ fáyọ̀, ọ̀run kó bá ọ fáyọ̀. Káwé mo ṣe táyà gàbà kápólé bá sáyẹ̀, mo ní ọ̀run kó bá ọ fáyọ̀. Káwé ma ṣe torí ma sáyẹ̀. Kauri machine taliba side. Jẹ́ kí ẹnìkan gbàdúrà yìí, Ọlọ́run tó lé o, dìde ní ọ̀nà tó lé, kó fà mí yọ kúrò ní ibi líle tí a kàn mí mọ́. Ọlọ́run tó lé, dìde ní ọ̀nà tó lé, kó fà mí yọ ní ibi líle tí a kàn mí mọ́. Mighty man, the Lord that is mighty,
rise up in a mighty way, in a mighty power, and remove me from a very difficult place where my life has been laid down. Mo fẹ́ kí ẹnìkan gbàdúrà yẹn, Ọlọ́run tó le, dìde ní ọ̀nà tó le, kó fàyè mi yọ ní ibi líle tí a kàn mí mọ́. Ó ní ìṣó tí a kàn mọ́ bí tó le, a ó sì fà yọ. Gbogbo ibi tó le tí a kàn ayé mi mọ́, Ọlọ́run tó le, dìde ní ọ̀nà tó le, kó fà mí yọ kúrò ní ibi líle tí a kàn mọ́. Àdúrà. My Father, Lord, you are a mighty man in battle. You are a great man. Lord, rise up in a mighty way and remove me from that place where the enemy has nailed me down, where the power of the enemy has nailed me down my destiny, where they have nailed down my glory, where my glory has been nailed. Kaori Moshintake Fadune. Ọlọ́run líle dìde ní ọ̀nà tó le, fà mí yọ kúrò níbi líle tí a kàn mí mọ́, ibi tó le, ibi agbára tí a kàn ayé mi mọ́, tó ní kò sí ẹni tó lè yọ pé a kàn ìṣó yẹn mọ́bi tó le, àti kàn ayé rẹ̀ mọ́bi tó le, a kàn ìpè rẹ̀ mọ́bi tó le, ìpè mi tí a kàn mọ́bi tó le, tí wọ́n ní kò sẹ́ni tó lè fàyọ, ayé mi tí a kàn mọ́bi tó le, tí wọ́n ní kò sẹ́ni tó lè fàyọ, gbogbo iṣẹ́ mi tí a kàn mọ́bi tó le, tí wọ́n ní kò sẹ́ni tó lè fàyọ, ètò bí àwọn tí a kàn mọ́bi tó le, tí wọ́n ní kò sẹ́ni tí ó bá yọ. Olúwa dìde ní ọ̀nà tó le, dìde ní ọ̀nà agbára, fàánú fà mí yọ, fàánú fà mí yọ, fàánú yọ níbi líle tí a kàn mí mọ́, gbogbo ibi líle tí a kàn ayé mi mọ́, tí a kàn ìpè mi mọ́. Ó yá, mo jáde mẹ́, mo jáde. Begin to pray for yourself. I too am pray for myself. Ibi líle tí a kàn mí mọ́, mo jáde mẹ́, mo jáde láàárọ̀ yẹn, mo jáde láàárọ̀ yẹn, ayé mi jáde mẹ́, in the name of Jesus. Kaorima Sintarima Kopolima Sitoria. In Jesus' name we pray. Amen. Oku àdúrà méjì ká gbọ́ Ọlọ́run. Gbogbo pẹpẹ òdì tí a gbèrò. Gbogbo pẹpẹ òdì táyé gbèrò torí tèmi. Nítorí mi, ó yá ìyálulẹ̀ pẹ̀lú iná. Gbogbo pẹpẹ òdì tí ayé gbèrò torí mi, ó yá ìyálulẹ̀ pẹ̀lú iná. Every evil water that the enemy has erected because of me, let it catch fire. Let it catch fire. Let it catch fire. Every evil water, every demonic altar that the enemy have erected against my life and destiny, catch fire. Gbogbo pẹpẹ òdì tí òkùnkùn gbèrò, tí ọ̀tá gbèrò torí mi, ó yá ìyálulẹ̀ pẹ̀lú iná. Ó yá àdúrà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù. Gbogbo pẹpẹ òdì èyí tá gbèrò torí mi, yálulẹ̀ lánàá yìí, yálulẹ̀ pẹ̀lú iná, in the name of Jesus. In Jesus' name we pray. Amen. Mercy for my matter. Mercy for my matter. I've just speak to us this morning in brevity on topic that said mercy for my matter. Let's look at the scripture. Isaiah 14 from verse 1 to 5. Isaiah 14 from verse 1 to 5. It says, for the Lord will have mercy on Jacob. Who is that Jacob this morning? For the Lord will have mercy on John Sayani. For the Lord will have mercy on John Sayani. Ó ní nítorí Olúwa yóò sì ṣàánú fún Jacob. Èmi ni Jacob yẹn. Tell him I ṣàánú fún. And if you are the one too, you can say it to yourself. You can put on them there. You can mention them there. Lórúkọ ti Jésù, Ọlọ́run máa ṣàánú fún orúkọ rẹ̀. Orúkọ rẹ̀ máa rí àánú gbà. Gbogbo ibi tí a bá ti dá orúkọ látara Ọlọ́run kọjá àánú máa fọ̀n fún ọmọ ẹ̀. Ọlọ́run yóò ṣàánú fún Jacob. For the Lord will have mercy on Jacob, and will yet choose Israel, and set them in their own land, and the stranger shall not be joined with them, and they shall cleave to the house of Jacob. Shout hallelujah. Olùtọ́lúwa yóò ṣàánú fún Jacob, yóò sì tún yan Israeli, yóò sì mú wọn gbé ilẹ̀ wọn, àlejò yóò sì dàpọ̀ mọ́ wọn, wọn ó sì fara mọ́ ilé Jacob. Can you see that? So you are the one that God will have mercy upon. Jacob was an important person in the Bible. He was an important character in the Bible. That his matter, the matter of his life needs mercy. I can see that he took mercy for Jacob to prevail. Because the matter of his life needs mercy. He needs mercy in his life. And he took mercy for him to prevail.
It took mercy for him to prevail. And I pray for somebody watching me this morning. By God's mercy, you will prevail. By God's mercy, you are going to prevail. By God's mercy, you are going to prevail. By God's mercy, you are going to prevail. Àánú máa mú ọ borí. Àánú máa mú ọ borí. Gbogbo ogun tó ń là kọjá. Ogun bí ogun tí Jákọ́bù là kọjá. Jákọ́bù náà rí àánú gbà. Ọlọ́run ṣàánú fún Jákọ́bù. Ó sì mú kí àánú mú borí. Àánú tí Jákọ́bù rí gbà tó fi borí ogun. Lórúkọ Jésù náà máa rí àánú yẹn gbà. Ìwọ ló máa borí in the name of Jesus. And the people shall take them and bring them to their place. And the house of Israel shall possess them in the land of the Lord for servants and handmaids. And they shall take them captives, whose captive they were, and they shall rule over their oppressor. Oh, I love that. Only àwọn ènìyàn yóò sì mú wọn, wọ́n sì mú wọn wá sí ipò wọn. Ẹnìkan wà bí àánú tí ó dá padà sí ipò rẹ̀. Ipò tí a ti lé ọ kúrò, àyè tó wà nígbà tí a ti lé ọ kúrò, àánú máa dá ọ padà síbẹ̀. The mercy that will restore you back to your position, that position where you have been chased out, where you have been relieved on. Bóyá wà níbi iṣẹ́ kan tẹ́lẹ̀ ni wọ́n ti lé ọ kúrò ńbẹ̀, àánú máa dá ọ padà síbẹ̀. Ó wà ní ipò oríjẹ irí mọ́ nígbà kan rí mọ́ báyìí ó oríjẹ orí náà orí lò mọ́. Lórúkọ Jésù ipò oríjẹ tó wà tẹ́lẹ̀ àánú máa dá ọ padà síbẹ̀. Ó wà ní ipò tẹ́lẹ̀ pé kó o tó wò kè ìrànlọ́wọ́ àti wá, kó o tó wò kè àánú àti wá, ipò yẹn wọ́n ti lé ọ kúrò ńbẹ̀. Òun adẹni tó ń tọrọ lónìí mo gbàdúrà ní ipò ìrànlọ́wọ́ tó máa nígbà tí a ti lé ọ kúrò, ó yá àánú dá ọ padà síbẹ̀. Ó wà ń lé ọkọ tẹ́lẹ̀ ṣùgbọ́n a lé ọ kúrò lé ọkọ, àánú dá ọ padà síbẹ̀. Bóyá o tiẹ̀ ti jẹ́ ẹni tó ń rówó nágbà kan tó ń yàgàn lówó gbà kan rí ṣùgbọ́n a lé ọ kúrò ní ipò yẹn, àwa lé ọ sí ipò kó o máa yáwọ́. Lórúkọ Jésù ipò orí náà tẹ́lẹ̀ tó wà tí a ti lé ọ kúrò, ó yá àánú dá ọ padà síbẹ̀. In the name of Jesus. Ipò gíga tó wà tẹ́lẹ̀ tá a ti lé ọ jáde láàárọ̀ yìí, ó yá àánú dá ọ padà síbẹ̀. Ó ní èmi ó sì dá wọn padà sí ipò wọn. Èmi ó sì dá wọn padà sí ipò wọn. In the name of Jesus. Yóò ṣe ní ọjọ́ náà, ní ó ṣe ní ọjọ́ tí Olúwa yóò fún ọ ní ìsinmi kúrò nínú ìbànújẹ́ rẹ, àti kúrò nínú ìjìyà rẹ, àti kúrò nínú oko ẹrú níbi tí a ti mú ọ sìn. And it shall come to pass in that day that the Lord shall give thee rest from thy sorrow and from thy fear and from the hard bondage wherein thou hast made to serve. Ẹgbọ́n ẹnìkan wò mí lára lórúkọ ti Jésù. Ní ọjọ́ òní gan, ọ̀run máa mú ọ kúrò nínú ìbànújẹ́ rẹ. Gbogbo ohun tó jẹ́ ìbànújẹ́ fún ọ lórúkọ ti Jésù ò ní rí i mọ́. Ó ní àti kúrò nínú ìjìyà rẹ. Gbogbo ibi tá a ti ń fìyà jẹ ọ́, tá a ti ń fìyà jẹ àyànmọ́ rẹ, tá a ti ń fìyà jẹ àwọn ọmọ rẹ, lónìí ó yá ọ̀run gbà àwọn ọmọ rẹ lábẹ́ ìjìyà òkùnkùn, lábẹ́ ìjìyà ọ̀tá èyí tí àyànmọ́ rẹ wà. Lónìí ó yá atú ọ sílẹ̀ mẹ́, atú ọ sílẹ̀ mẹ́. Ọmọbìnrin yìí atú ọ sílẹ̀ lábẹ́ ìjìyà, lábẹ́ ìjìyà lágbára ilé bàbá rẹ, lábẹ́ ìjìyà òrìṣà ìdílé yín, lábẹ́ ìjìyà òmìnira ìran yín. Lórúkọ Jésù ọ̀run gbà ọ́ ń bẹ̀. Under the tormentors, from the hand of tormentors and afflictors in your father's house, in your mother's house, may God deliver you today in the name of Jesus. You are delivered from that affliction. You are delivered from that affliction, from the hand of a strong man and strong woman in your father's house. Your destiny is delivered. You are delivered. You are delivered. You are delivered. You are delivered in the name of Jesus. Nínú abẹ́ oko ẹrú ilé tá a ti mú ọ̀sẹ̀ lọ́wọ́ amúnisìn lónìí ó yá ọ̀run gbà lọ́wọ́ ẹ̀. Oníyẹ̀mí ó sì gbà nínú ìbẹ̀rù rẹ̀. What is your fear? Some people, the fear of unknown, the fear of the future, the fear of how will I pay this bill? How will I pay this school fees? Who will I marry? Age is running fast. My age is going. My time is going. How will I make it? How will I feel my destiny? How will I build my house? How will I get this exam? How will I pass this exam? How will I get my visa? How will I get my working permit? How will I get my stay? These are your fear. I pray the Lord will take away your fear today. The fear that you have over your life shall disappear. That fear you have over your child, over your children, that fear that disappear in the name of Jesus. You will not see that fear again. Ẹ̀rù tó ní lórí ayé lórúkọ Jésù, ẹ̀rù yẹn máa parẹ́. Ò ní rí ẹ̀rù yẹn mọ́. Ẹ̀rù rẹ̀ parẹ́. Gbogbo tó ń bà ọ́ lẹ́rù, gbogbo tó ń jà ọ́ láyà, ó yá kó dópin báyìí.
Olúwa ló máa gbà ọ́ nínú ìjìyà rẹ, òun máa gbà ọ́ ní abẹ́ oko líle tá a ti mú ọ̀sìn, òun sì máa gbà ọ́ nínú ẹ̀rù rẹ lórúkọ Jésù. Wọ́n tó gbàgbọ́ tó lè ṣàmì, tó lè máa táìpù àmì yẹn lórúkọ Jésù Kristi. Nínú ìbànújẹ́ lónìí ọ̀run gbà ọ́ nínú ìbànújẹ́, lọ́wọ́ ìbẹ̀rù lónìí ó yá ọ̀run tú ọ lẹ̀ ńbẹ̀. Lábẹ́ ìjìyà oko ẹrú tá a ti mú ọ̀sìn ó yá ọ̀run tú ọ lẹ̀ ńbẹ̀. Lọ di òmìnira, lọ di òmìnira, lọ di òmìnira, lọ di òmìnira. Ìbẹ̀ ohun tó jẹ́ ìbẹ̀rù ẹni lórúkọ Jésù Kristi ó yá ọ̀run máa yanjú ẹ̀. Àti pé ní ọjọ́ Monday àbí ọjọ́ Sunday ní Maria Magdalene àti Maria ya Jésù, wọ́n ní ìbẹ̀rù tó pọ̀, wọ́n lọ síbi òkú Jésù láti lọ fi òró kun lára. Wọ́n wá ń sọ lára wọn pé ta ni yóò wá yí òkúta bojì yìí kúrò. Obìnrin ni wà ò lágbára, èyí ni ẹ̀rù tí wọ́n ní, èyí ni ìbànújẹ́ wọn. Ó sì jẹ́gẹ̀yà gbọ́gbẹ́ kí wọ́n tó dé ibẹ̀ áńgẹ́lì ti sọ kẹ́lẹ́tò kẹ́lẹ́lẹ̀, ó sì yí òkúta bojì náà kúrò fún wọn, ó sì ti gbé ẹsẹ̀ lé. Mo gbàdúrà kó tó di ọjọ́ tó ló máa fọ́ṣẹ̀ sí yẹn, áńgẹ́lì ó yá kó ràn lọ́wọ́, ẹ̀rù rẹ̀ máa parẹ́. Nígbà tí wọ́n débẹ̀ ohun tó jẹ́ ẹ̀rù wọn ò rí mọ́, wọn ò rí ẹ̀rù wọn mọ́. Kó tó di ọjọ́ tí a ti dá fún ọ yẹn tó ló máa san gbèsè yẹn, kó tó di ọjọ́ tí wọ́n ló máa fọ́ṣẹ̀ sí yẹn tó jẹ́ ẹ̀rù rẹ̀, ọjọ́ náà kò ní wáyé, ò ní rí ẹ̀rù rẹ̀ mọ́. You will not see that fear again. Your fear can disappear in the name of Jesus. Because of my time, ó ní Ọlọ́run yóò ṣàmù fún Jákọ́bù. Tàbí Jákọ́bù nínú ìwé Genesis 32, Jákọ́bù a lè rí Jákọ́bù ń bẹ̀, a sì lè rí gbogbo àwọn, and help me to type all the points. A sì lè rí gbogbo àwọn tí, let somebody may type in all those points. Let somebody may type in all those points. A sì lè rí gbogbo àwọn ohun tí Jákọ́bù là kọjá ń bẹ̀. Genesis 32 from verse 24. Genesis 32 from verse 24 to 28. He says, and Jacob was left alone, and there wrestled a man with him until the breaking of the day. And when he saw that he prevailed not against him, he touched the hollow of his thigh, and the hollow of Jacob's thigh was out of joint, as he wrestled with him. Ó sì kù Jákọ́bù nìkan, ọkùnrin kan sì ń bá ja ìjàkadì títí ó fi di àfẹ̀mọ́júmọ́. Nígbà tí ó sì rí i pé òun kò lè dá, ó fọwọ́ kàn ní ihò egungun itan rẹ̀. Jákọ́bù sì yẹ̀ ní oríkèé bí ó ti ń bá jìjàkadì. Mo gbàdúrà pé ó kù Jákọ́bù nìkan nínú ogun tó ti kù ìwọ nìkan yẹn, ó yá àánú jà fún ọ. You have been left alone in that battle. Gbogbo èèyàn ti sá fún ọ torí kí wọ́n rí pé ogun yẹn le fún ọ. Ó kù ìwọ nìkan, ó ń dájà ìjàkadì yẹn nìkan. Ogun àdá nìkan jà rẹ lónìí lórúkọ Jésù, yá ọ̀run kó ràn lọ́wọ́. Jacob was left alone in that battle where you have been left alone to fight it. Everybody has run away from you because the battle is so hard. I pray, may Jehovah fight that battle for you. May the mercy of God prevail over that battle. In the name of Jesus. In the name of Jesus. And the Bible says, and he said, let me go. Let me go, for the day breaketh. And he said, I will not let you go, except thou bless me. And he said unto him, what is your name? And he said, Jacob. And he said, thy name shall no more be called, no more Jacob, but Israel. For as a prince hast thou power with God and with men, and thou hast prevailed. Mercy has prevailed. Àgbọ̀dọ̀ ìṣẹ́yẹ Olúwa yóò ṣàfihàn Jákọ́bù. Àánú yẹn Jákọ́bù rí gbà tó fi borí. Èyí sì ni ìpàdé àánú borí. Ó ní pé ìwọ ti ó ní kí orúkọ rẹ. Ó ní èmi kì yóò jẹ́ kí o lọ àfi tó bá bùkún mi. Ó ní kí orúkọ rẹ ó ní Jákọ́bù ni ó ní àkè ó kújọ Jákọ́bù kó ṣe Ísírẹ́lì. Ó ní pé ìwọ ti bá Ọlọ́run àti ènìyàn jà. Ó sì ti borí. Mo gbàdúrà fún ẹnìkan. Àánú tó máa fi borí ogun ó yá ọ̀run yọ̀ǹda ẹ̀ fún ọ. Jákọ́bù rí àánú gbà, àánú yẹn sì mú borí. Ó borí áńgẹ́lì, ó borí ènìyàn. Àánú tó máa fi borí ogun tí ènìyàn ń gbé tì ọ́, ogun tí òkùnkùn ń gbé tì ọ́, ogun tí ọmọ ìyá ń gbé tì ọ́, ogun tí aya ń gbé tì ọ́, ogun tí a ń gbé ti iṣẹ́ rẹ̀, ogun alájọgbé àti àdúgbò,
ogun ènìyàn mímọ́ àti ènìyàn mímọ́ àánú máa fi borí ẹ̀ ó yá ọ̀run yọ̀ǹda ẹ̀ fún ọ. The battle that the enemy is waging against you, the mercy that make you to prevail over that battle, receive the mercy now. You see, when he prevailed, when Esau now saw him, Esau didn't know he has received mercy to prevail, to the extent that he prevailed over Esau. And Esau has been prepared to fight him before, to waste him before, because he has stolen his birthright. But when Jacob has received mercy, and he prevailed, and mercy has prevailed for him, before he got to where Esau was, and it was a walkover. Esau could not touch him. Esau could not touch his servant, touch his wife, touch his children, because mercy of God has prevailed for him. Somebody is watching me. The mercy of God will prevail for you. The mercy that will make you untouchable, that will make your family untouchable, that will make your property untouchable, that will make you not to die from the hand of man. Receive such mercy today. Receive that mercy today. Receive that mercy now. Receive that mercy now. Receive that mercy now. Receive that mercy now. In the name of Jesus. Tani Jacob. Anu borifu Jacob. Anu borifu. Anu borifu. Who was Jacob and why did Jacob need mercy? Jacob nílò àánú. Tani Jacob kìí ní ìdí tó fi nílò àánú. Number one, he was a supplanter. Ó jẹ́ ajínigbẹ́lẹ́sẹ̀. Ajínigbẹ́lẹ́sẹ̀ ni ó ti dẹ́ṣẹ̀. Àánú ló mú ẹ̀ṣẹ̀ yẹn kúrò. Ó ní akì ó kúrò Jacob mọ́ bí kò ṣe Israẹli. Gbogbo ẹ̀ṣẹ̀ tó dá, gbogbo àṣìṣe rẹ̀ lónìí ó yá àánú mú kúrò. All your sins and iniquity, all your mistake and error, may the mercy of God cover them. May the mercy of God erase them. May the mercy of God clean them away from you. In the name of Jesus. Jacob needs mercy because he was a planter. Number two, this is why Jacob needs mercy. Jacob needs mercy because he was a struggler. Jacob will struggle. Ó làkàkà ni, ó nílò àánú láti lu àlùyọ. Jacob nígbà tí ó ti rí àánú gbà ṣe ló làkàkà. Àti pé nígbà tí ó lọ fẹ́yàwó, ó ṣiṣẹ́ fún Leah fọdún méje, ó làkàkà kí ó fẹ́yàwó, kó ṣàgbàdo fọdún méje. Wọ́n tún tàn, wọ́n fi ẹ̀tàn bá lò. Wọ́n fún ní Leah dípò Rebecca. Wọ́n ní kó ṣiṣẹ́ fọdún méje, ọdún méje míì. Ó ní bẹ́ẹ̀ ni ó náà ṣe ọdún ṣiṣẹ́ fún ọdún méje fún Rebecca. Kan tó fún níyẹn jẹ́ 40 years ló fi ṣàgbàdo, ó ti fẹ́yàwó. So ó làkàkà ohun tí ẹlòmíì ìyàwó tẹ́ kọ́ fi ń bẹ lòmíì nínú bẹ́ẹ̀lì. Ìyàwó tí wọ́n ń fún yàn lọ́fẹ̀ẹ́, òun fi jẹ́ pé bó bá rí àánú gbà ohun tí àwọn ènìyàn rí gbà nígbẹ̀fẹ́ ìwọ ó máa làkàkà fún. Torí pé àánú ò dàpọ̀ mọ́ ìrìn àjò rẹ̀. Mo gbàdúrà fún ẹnìkan, àánú tí ó dàpọ̀ mọ́ ìrìn àjò rẹ̀ tó fi ní làkàkà mọ́ láàrọ̀ yìí ó yá ọ̀run yọ̀ǹda ẹ̀ fún ọ. The mercy that will mix up with your journey, that will not make you to struggle anymore for what people are getting freely, that you are struggling about, you are walking about, you are laboring about. The mercy of God that will mix up with your journey, that will make you not to struggle or labor anymore. Receive it now. Receive it now. Receive it now. Receive it now. In the name of Jesus. Jacob was a struggler. Was struggling. Nígbà tí wọ́n sanwó ìyá ẹ̀, wọ́n tún fi ẹ̀tàn bá lò. Wọ́n fún lówó ìyá ẹ̀. Lábánì fún lówó ìyá ẹ̀. Ó ní ẹranko oníkàlákìnní. Ìgbà tó rí bẹ́ẹ̀ Ọlọ́run ṣe wàá ràn lọ́wọ́. Orí àánú gbà. Ìbá kò nílé Lábánì lọ́wọ́ òfo. Gbogbo iṣẹ́ tó ṣe lọ́dún 14 àti tó ṣe kó tó lọ fẹ́fẹ́yàwó. Ìbá mú òfo kúrò mẹ́. Àánú tó fi ní mú òfo kúrò ní ayé. Kárí máa sáìlẹ̀. Malike poli masitaya ka poli basaide. Àánú tí ìrìn àjò rẹ bí òfin ní já sí òfo. Àánú tí ìrìn àjò ayé òfin yọ sí òfo lónìí ó yá lọ rí gbà. The mercy that will make you not to go out of this year empty-handed. The mercy that will make you not to go out of life empty-handed. Receive that mercy now. Receive that mercy now. Receive that mercy now. Jacob will have left the house of labor empty-handed if not for the mercy of God that he received. He received the mercy of God, and that mercy could not allow him to go out of the house of Laban empty-handed. He left there with wives, he left there with properties. And you are living this year, you are not living this year empty-handed. You will not live your life, you will not go out of life empty-handed. God
will make you to be a possessor of good things of life in the name of Jesus. Ìkẹta, kí nìdí tí Jacob fi nílò àánú? Why did Jacob need mercy? Number 3, there was a limitation in the life of Jacob and on his name. There was a limitation in the life of Jacob and on his name. Jacob has a limitation upon his name, upon his life. His name limited him. Jacob gbèǹdéke orúkọ rẹ̀ gbèǹdéke lé ayé rẹ̀. Gbèǹdéke wà nínú ayé rẹ̀ àti orúkọ rẹ̀. Pé o gbọ́dọ̀ kọjá ibi. Òun ló fi báńgẹ́lì Ọlọ́run jà ní àfẹ̀mọ́jú pé àfi tó bá bùkún mi sẹ́. Torí pé gbèǹdéke yẹn wà nínú ayé rẹ̀. Kò sóhun tó ṣe tí ò fi làágùn àti làkàkà ṣe. Áńgẹ́lì wá ní torí pé o ti rí àánú gbà. Kí ni orúkọ rẹ̀? Ó ní Jacob ní. Jacob orúkọ burúkú ni. Orúkọ burúkú orúkọ ló sì ń rù ọ́. Ìtumọ̀ Jacob ní ajínlẹ́sẹ̀. Ṣùgbọ́n látòní lọ a ó yí orúkọ ẹ̀ kó Jacob a ó sọ di Ísírẹ́lì. Yẹn ni pé a ó sọ di orílẹ̀-èdè. Bàtà Ísírẹ́lì ó láfi pé ilẹ̀ Ísírẹ́lì wà lónìí. Ó wá di orílẹ̀-èdè. Ó kúrò lẹ́ni tó ń làkàkà. Ó kúrò ní ẹnìkan. Ó wá di gbogbo ìlú. Ẹnìkan ń gbọ́ mi. Gbogbo gbèǹdéke tí a gbé lórúkọ rẹ̀ lónìí ó yá ọ̀run kó tú ọ sí ìlàbẹ́. Gbogbo gbèǹdéke tó wà lórúkọ rẹ̀. Gbogbo ibi tí orúkọ ìran yín ti díwọ̀n rẹ̀. Gbogbo ibi tí oríkì ìran yín ti díwọ̀n rẹ̀. Gbogbo ibi tí ẹ̀gbọ́n ìran yín ti díwọ̀n rẹ̀. Lábẹ́ ẹ̀gbọ́n yẹn ó yá ayé rẹ̀ kú mélòó ni. Rìhàhímọ̀ sì kéèmọ̀ kú balẹ̀ àkè yéndéke rúwálẹ̀kè pọ́ọ́rì bá ṣáìdà kàntàlíkà pọ́ọ́rìà. In every area where the name of your family has limited you, where your name has limited you, where the name of your family has limited you, you are coming out of that course today. You are coming out by fire. And your name shall not limit you anymore. I break every limitation over your life and your names in the name of Jesus. Number 4, kí ni ìdí tí Jacob fi nílò àánú? Number 4, Jacob was a man with wrong identity. He was a man with wrong identity. Ó jẹ́ ẹni tí a gbé àpèlé burúkú lórí. Pọ́tẹ́pọ́ àjẹlẹ́sẹ̀ wà ní identity gbogbo tí wọ́n fi ń rí wọ́n ní bí àjìnlẹ̀ lẹ́sẹ̀. So ẹnikẹ́ni ò sì fẹ́ bá ṣe. Ẹlòmíì tó bá ti yọ lókè bá dé ó lè yẹn nìyẹn o mọ̀dílé wọn ni àwọn ọmọ yẹn nìyẹn bàbá wọn ò dá ìran wọn ò dá o má fẹ́ wọn. Every wrong identity over your family, over your name is hereby terminated today in your life in the name of Jesus. Gbogbo àwò gbogbo tí àwọn ayé fi ń wò yín tí wọ́n fi ń wo ìran yín lórúkọ Jésù ọ̀run ṣíkú lára ẹ̀. Gbogbo ẹ́ńblẹ́mù burúkú ta lẹ̀ mọ́ yín lára. Èyí tó jẹ́ kí gbogbo yóò ṣàánú yín tí wọ́n fi súnmọ́ ẹ̀mọ́ yín tí wọ́n fi súnmọ́ ìran rẹ̀ lónìí ó yá ọ̀run ṣíkú lára ẹ̀ in the name of Jesus. Number 5, why did Jacob need mercy? Jacob was a displaced man from his land. Jacob nílò àti pé àti lè kúrò ní ilẹ̀ rẹ̀ a lè kúrò ní ìlú rẹ̀ nígbà tí wọ́n àti sọ kíni o nígbà tí sọ pé ó gba ogún òun ó bá sá ìyá rẹ̀ kó máa lọ sí ìlú ẹ̀gbọ́n òun Lábánì kó máa lọ bẹ̀ kó lọ ṣe àtìpó ń bẹ̀ ó kúrò nílẹ̀ rọrùn ó kúrò nílẹ̀ tó ń ṣọ̀fún àti fún orin a lè kúrò nílẹ̀ rẹ̀ ṣùgbọ́n nígbà tí ó rí àánú gbà ó ní èmi ó sì dá padà sí ilẹ̀ rẹ̀ àánú wá dá padà sí ilẹ̀ tiẹ̀ ilẹ̀ ṣe rẹ̀ á dá padà síbẹ̀ ilẹ̀ ògo rẹ̀ á dá padà síbẹ̀ ẹnìkan wò mí lónìí ilẹ̀ ṣe rẹ̀ tá ti lé ọ kúrò ilẹ̀ ògo tá ti lé ọ jáde lónìí ó yá Ọlọ́run fa àánú dá padà síbẹ̀. Somebody is watching me today. The land of blessing, the land that is flowing with milk and honey, the land of fulfillment, where they have chased you out. The Lord will use His mercy to restore you back there. You will possess your land. You will possess your possession. You will possess your land. You will possess your possession in the name of Jesus. And the mercy of God shall make you to prevail. Only you have fought with men and an angel, and you have prevailed. According to the program of this day, mercy has prevailed. Jacob received mercy in the book of Isaiah 14 verse 1. And that mercy made him to prevail in the book of Genesis 32 verse 24 to 28. And you too, you are next online to prevail, to prevail, to prevail. You will prevail. Then by the mercy of God, you will prevail. You will not be defeated in the name of God. Let's open your feet. Wọ́n lọ mú kí Jákọ́bù kó rí àánú gbà tó sì borí ọ̀tá ó borí Ísọ̀ ó borí ọ̀tá rẹ̀ jẹ́ kí àánú rẹ̀ kó mú èmi náà borí ó yá àdúrà ní orúkọ ti Jésù ní orúkọ ti Jésù ó jẹ́ kí àánú rẹ̀ mú mi borí gbogbo ìṣòro gbogbo jẹ́ kí n borí gbogbo ìṣòro gbogbo iṣẹ́ òkùnkùn gbogbo ọwọ́ ọ̀tá gbogbo agbára ènìyàn gbogbo jẹ́ kí n borí ẹ̀ in the name of Jesus. Àánú
rẹ jẹ́ dẹ́mi padà sí ilẹ̀ mi, ilẹ̀ ògo mi tá ti lé mi kúrò, ilẹ̀ ọlá mi tá ti lé mi kúrò, àyè mi tá ti gbà. Jẹ́ kí àánú dẹ́mi padà síbẹ̀ láàárọ̀ yìí in the name of Jesus. Tún gbàdúrà Olúwa jẹ́ kí àánú rẹ kó mú emblem òkùnkùn rárá mi, gbogbo emblem òkùnkùn every wrong identity. Èyí tó gbóyàn wù mọ́ mi, let your mercy remove wrong identity. Let your mercy change every wrong identity that the enemy has to destroy my family and to identify me in the name of Jesus. And number 3, let your mercy take away my limitation, every limitation upon my name, upon my family name, upon my pedigree. Let your mercy take away, terminate every limitation out of my life in the name of Jesus. Number 2, he was a supplanter. He was a struggler. Let your mercy terminate every struggling in my life today. I refuse to struggle. I refuse to struggle. I refuse to struggle. What my mates are getting with ease, I will not get it by struggling. Gbogbo ohun tí àwọn ẹgbẹ́ mi fi ọ̀run ṣe, mi ò ní fi làálàá ṣe, mi ò ní fi làkàkà ṣe, mi ò làkàkà mọ́ láti lọ àánú Olódùmarè kó bá ogun ìlàkàkà jẹ́ nínú ayé láàárọ̀ yìí. Gbogbo ohun tí àwọn ẹgbẹ́ mi ń ṣe pẹ̀lú ìrọ̀rùn, ẹgbẹ́ mi ń kọ́lé pẹ̀lú ìrọ̀rùn, wọ́n ń tọ́mọ pẹ̀lú ìrọ̀rùn, wọ́n ń lọ lóyìnbó pẹ̀lú ìrọ̀rùn, wọ́n ń dá àkàṣe pẹ̀lú ìrọ̀rùn, mọ́kàn láti làkàkà láti rere, mi ò làkàkà ṣe rere mọ́, fi ayé mi rọ̀ mí lọ́rùn, ayé yìí ó la fi rọ̀ mí lọ́rùn láti gbé in the name of Jesus. In Jesus' name we pray. Ó jẹ́ àjìnlẹ́sẹ̀ gbogbo àwọn àṣìṣe mi gbàgán, gbogbo àṣejákọ́ bò ní pé ó jẹ́ ẹ̀gbọ́n ẹlẹ́sẹ̀, gbogbo àṣẹ mi gbàgán Olúwa fàmídáríjì mi kí o sì tú ọ̀nà mi ṣe. Àdúrà, Lord my Father, all my past mistake, let your mercy forgive me and repair my way, and repair my journey, and repair my journey, and repair my journey, and repair my life. Let your mercy repair my life as you did it for Jacob. Omo kí àánú kó tú Jacob ṣe, àánú tú ayé rẹ̀ ṣe, àánú Olódùmarè wá tú ayé mi ṣe. Lónìí àánú Olúwa tú ayé mi ṣe, tú ayé mi ṣe, tú ayé mi ṣe, tú ayé mi ṣe. Bó ṣe fi àánú tú ayé Jacob tó fi bá tú ìrìnàjò rẹ̀ tó, jẹ́ kí àánú rẹ̀ kó tú ìrìnàjò mi tó. Gbogbo ibi tí mo ti ṣe àṣìṣe nípa ìgbéyàwó ni àbíṣe ìránṣẹ́ tí mo ti ní àṣìṣe tí a ti da ọ̀nà mi rú, jẹ́ kí àánú rẹ̀ kó tú ọ̀nà mi tó. Àánú Olúwa fi tú ọ̀nà mi tó, fi àánú tú ọ̀nà mi tó in the name of Jesus. In Jesus' name we pray. Amen. Thank God for today. I know you have prayed very well. Without any shadow of doubt, I know our prayer has been answered. Our account number is there. If you want to give your offering, want to sow a seed, please avail yourself of that account number, that GTB account number, and domiciliary account number. You can pay in there, and as you do so, God will surely bless you. It has been a very powerful program this morning. Mercy has prevailed, and the mercy of God will surely prevail for you in the name of Jesus. Maybe you are here with your water, with your handkerchief, with the picture of your children or family. Rest up now. I want to pray over it. Ní orúkọ ti Jésù, gbogbo mi tẹ́ gbé wá àtàwọn tó gbé mi jáde ní ìlàtàbà yìí, ó yá agbára gidi kó wọnú ẹ̀. Àánú tẹ́ máa fi borí kó wọnú ẹ̀. Gbogbo ìpinnu òkùnkùn lórí yín kó di asán. Lórúkọ Jésù, gbogbo tẹ́ bá ti mú mi yẹn kó gbọ́ àìsàn ní àgbára yín kó jáde. Gbogbo orí burúkú ó yá kó dorí eré. Fọ́tò tẹ́ kó sókè yẹn lórúkọ Jésù àwọn yẹn ó yá Ọlọ́run kó dáwọ́lé wọn. Ọfà yóò ní mú wọn. Òróró yẹn kó gba agbára, kó jájàjà, kọ́nù kó gbọ́ àdúrà. Adékò ti gbọ́. In Jesus' name we pray. For as men that has given to this ministry, that are helping this ministry, sending data, sending us money, or that want to join, I pray that God will bless you. You will not struggle anymore. The mercy of God will terminate your struggling, and you will live your life with ease. The mercy of God will repair your life. Whatever the enemy has destroyed your life, the mercy of God will repair your life. And like Jacob has received mercy, the mercy of God, you will receive it and prevail like Jacob in the name of Jesus. So shall it be in Jesus' name. Let's share the grace. May the grace of Jesus Christ, the love of God, and the sweet fellowship of the Holy Spirit be with us now forevermore. Amen. Surely, goodness and mercy follow us all the days of our life, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen. Peace. God bless.